Sabaoth, Yahweh Sabaoth, Yahweh Sabaoth, Yahweh Sabaoth, the Lord of hosts, the King of glory, Yahweh Sabaoth, Yahweh Sabaoth. We will not forget you in all our days, in every situation. You have never failed. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Mo ní ìjìnlẹ̀ tó ju gbogbo ìjìnlẹ̀ ìjìnlẹ̀. Ìjìnlẹ̀ tó jìn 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 jìn, ẹ ṣeun o. Ó ju gbogbo ìjìnlẹ̀ ìjìnlẹ̀ ìjìnlẹ̀, ẹ ṣeun bàbá. Ìjìnlẹ̀ tó jìn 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 jìn, ẹ ṣeun o. Mo ní ìjìnlẹ̀, àmú ijó ọpẹ́ wá wá. Ìjìnlẹ̀ tó jìn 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 jìn, orin ọpẹ́ wa máa re bàbá. Ìjìnlẹ̀ tó ju gbogbo ìjìnlẹ̀, òṣùbà ọpẹ́ rẹ̀. Ìjìnlẹ̀ tó jìn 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 jìn, ẹ ṣeun o. Ọlọ́run ìjìnlẹ̀ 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 ìjìnlẹ̀, ẹ ṣeun bàbá. Ìjìnlẹ̀ tó jìn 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 jìn, ẹ ṣeun o. Torí pé àná bá sọ̀rọ̀, ẹ ṣeun o. Òní wá ń sọ̀rọ̀, ẹ ṣeun o. Ó ti dájú pé ọ̀la wa ti sọ̀rọ̀ ire, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Hallelujah. I just feel like worshiping God. Just feel like praising His name. Kí la bá tún máa sọ, kí la bá tún máa wí. If not for His grace, if not for His grace, if not for His mercy, who are we? It is by His grace that we are what we are today. Ní àkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọlọ́lá jùlọ. Kábíyèsí, ọba tó ń fi ọba jẹ, ọba tó ń gba ìdọ̀bálẹ̀ gbogbo ọba. Because nítorí oore ọ̀fẹ́ la fi wà níbí lónìí, nítorí oore ọ̀fẹ́ ló fi ṣeé ṣe wípé à ń ṣe àjọyọ̀ ìpéjọpọ̀ àṣálẹ́ yìí láti go. Fún oore ọ̀fẹ́ àti àǹfààní tí Ọlọ́run fún wa gẹ́gẹ́ bí ẹbí kan ti parapọ̀ láti ní àkọ́kọ́ bí gbogbo wa náà ṣe mọ̀ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. July 15th, which was yesterday, ni marriage wa pé 19 years, to the glory of the Lord Almighty. It is not by power, it is not by might, it is by His grace, it is by His mercy. Kì í ṣe nítorí pé a mọ̀ ọ́ ṣe, kì í ṣe nítorí pé à ń ṣe nǹkan kan tí ó yàtọ̀ sí nǹkan táwọn ẹlòmíì ń ṣe, ṣùgbọ́n àánú àti oore ọ̀fẹ́ la rí gbà. Ní ẹ̀kejì, bí gbogbo wa náà tún ṣe wá mọ̀ wípé ọjọ́ ìbí kábíyèsí
tí wọ́n pé 50 ọdún. Àyájọ́ ọjọ́ yẹn gangan ọ̀la ni. Bọ̀ nítorí pé ọ̀la jẹ́ Thursday la ṣe fi àríyá sí Saturday. Bọ̀ ọ̀la July 17th gangan ni ọjọ́ ìbí wọn tí wọ́n pé 50. Kì í ṣe nípa agbára. Orí ọ̀fẹ́ àti àánú la rí gbà. Tí ò bá ti Olúwa ní, kí la bá máa wí lónìí, kí la bá máa sọ. Torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ pé a wà láyé, a wà láàyè, a tún wà láàyè rere. Tí ọ̀rọ̀ oní lọ́balọ́ba yìí ṣì ń lọ lọ́wọ́. Kó jẹ́ kí ètò yìí kó wá sí ìmúṣẹ ní ọjọ́ títòní. Ohun tí wọ́n kàn sáré ṣe, tí wọ́n kàn sáré tán sáré organize, tí wọ́n sáré ṣe ní common kíá ní láàrin ọjọ́ mélòó kan. Ẹ dẹ̀ wò bí Ọlọ́run ṣe ṣe. Ẹ wò bí Ọlọ́run, ẹ wò bó ṣe jáde, ẹ wo èrò. Ìgbà tá a dé tí mo rí èrò, mo ní ó ga o ní àṣálẹ́ yìí. Tẹ́lómi wà níbi iṣẹ́, bóyá lómi ṣẹ̀ṣẹ̀ dé láti ibi iṣẹ́, àbẹ́lómi tún lọ síbi iṣẹ́. Bọ̀ síbẹ̀síbẹ̀ nítorí ìfẹ́ tẹ́ ẹ ní sí Ọlọ́run, nítorí ìfẹ́ tẹ́ ẹ ní sí wa, torí ẹ jáde, ẹ túyáyá, ẹ túyàyà, ẹ tún wá bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé àdúpẹ́. Ọlọ́run ò ní pa náà fẹ́. Ẹ ṣeun gan, a máa rí nǹkan rere bá wa ṣe o. Ìlú Ọ̀yọ́ yìí á gbé gbogbo wa o. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn Taiwo and Kenny Jones. Thank you so much. Ọlọ́run ló máa bá wa dúpẹ́ lọ́wọ́ yín, torí mi ò mọ àdúrà tá a fẹ́ ṣe fún yín, ṣùgbọ́n Ọlọ́run fúnra ẹ̀, God himself, we appreciate you for us. Ẹ ṣé ìgbà gbogbo. Èwo la fẹ́ máa sọ, ṣé ti tọ̀tún ni àbí ti tòsì? Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ní gbogbo ìgbà wọn lè má wá fún wa lẹ́bùn fún gbogbo ìgbà tẹ́ ẹ ti ń ṣe, àtẹ̀yí tẹ́ ẹ tún ṣe, àtẹ̀yí tán wọn á tún máa lò yín síwájú àti síwájú sí i. Ẹ ṣeun gan, adúpẹ́, àmọ́ lóore, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ọlọ́run á tún máa lò yín síwájú sí i lágbára Ọlọ́run. Ẹ ṣe wá ṣe iṣẹ́ yìí, ẹ ṣe débi èrè, ẹ ní kú sọ́nà bí èéfín o. Ọlọ́run á sọ agbára yín di ọ̀tun. Ẹ ṣeun gan, adúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ìlú Ọ̀yọ́ lápapọ̀. Gbogbo ọmọ Ọ̀yọ́ o, gbogbo ọmọ Ọ̀yọ́ o, gbogbo ọmọ Ọ̀yọ́ o. Ají ṣe bí Ọ̀yọ́ láàrí. Adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun gan, òṣùbà yín rèé o. Ẹ ṣeun, adúpẹ́ dúpẹ́ dúpẹ́. Ẹ ṣé adúpẹ́. Ẹ kú àdúró tì wá, ẹ kú bẹ ṣe ń dúró tì wá. Ọlọ́run á dúró tì ẹ̀yin náà. Thank you so much. We appreciate you. God bless you. Ọ̀yọ́. Ọ̀yọ́.